رب العالمين ادوكو فون اولون الحمد لله وسكال ايو النبي عين اليقين من أعيان الخلق عين اليقين تالنبي جنة الله الله سبق وعيدك عين اليقين تالنبي جنة ni baba agbelegbe ji agba ni won fi ri sese enu le yakini to je ni gugu ama won yoku na naam enu le yakini ti won je ta nabi je ohun ni gugu awon omo won to ku na ti won fi ri sese baba wa agba ni ikomore won ni awon ki olola wa baba wa hanifa awon awliya oni won sadua ta won fi waye lara baba ti ya to bi won won fi ti ki baba wa agba Yunus yo ma da yo si pada da Mose Nijo ti won je albalau MC ni won se wa si mushin an fa wa wo won bayi won le ti pari oko yin almubinu lẹyìn almubinu yẹn ni wọn tó wá jáde ìgbà tí wọn máa ń sọrọ lónìí wọn wá gbé fọtò bàbá musa allahu àwọn èèyàn ò pariwo ọlọrun sókè bí bàbá yẹn ṣe máa múra náà ni wọn wá wá sọdọ bàbá àgbà ní ìpamọ́ rẹ. Àwọn ọwọ́ ajúkọ síwájú ọba àgbà ní ìpamọ́ rẹ̀ wọ́n máa mu tíì àti bírẹ̀d. Bí bàbá yẹn bá ti wá dé yóò wá ní bàbá Musa. Bí ìgbà tí wọ́n gbé fọ́tò bàbá Musa yẹn sẹ́gbẹ̀ẹ́ yín lórí. Kò ṣeé takò. Ọlọ́run má dẹ́mi yín légbodò. Ọlọ́run má dẹ́mi yín légbodò àwọn èèyàn ṣáámi fẹ́lẹ́fẹ́lẹ́ Ọlọ́run má dẹ́mi yín légbodò torí iwájú yín yìí tún pọ̀ ju báyìí lọ ẹ sì débẹ̀ bẹ́ẹ̀ tí ì débẹ̀ ẹ ní í jábọ́ bẹ́ẹ̀ bá débẹ̀ ẹ tún ní í jábọ́ ọ̀dẹ̀dẹ̀ ìlàhà ìlàlá. Wọ́n ní ṣe wá rí ọ̀gá wa the chairman of today's occasion. Àwọn àfáà kìíní gan o. Lílẹ̀ máa téèyàn máa lẹ̀ máa yàn. Ìmọ̀ á ní ìtumọ̀ tó pọ̀.
العلماء البلاغ المبين ari pe awon afa pe o ko won pe mose nigba ti won be nle keu la won ti ma ri eni won jona awon afa o wa da won pe laarin awon elegbe won ola eleyi o o tobi o emi re emi yogun alaafia o to yin olorun ba gbadura yin ile mo eyan kan le yan fi move nigba ti won soro won transfer ti won bere fun yin si waju si waju si olorun yo ri be olorun yo ri be baba olotun wa awon ni baba wa hanifa ni won ba wa awon ni baba wa agba yunus ni won ba wa awon o wa gbagbe je ta mana mo eni gangan ko ni baje ala la ilaha illa allah orite awon ko nbe yen en kun ni funra yin ni ey awon afa le ro pe nkun fun won ni baba ni pa mo re e ba ta no mu baba ni pa mo re e ba to ni mo ya da ko ma so ko se ma titi aye kemi abagba mo ali balagu e ba ta no mu ali balagu e ba to ni mo sati ama so so po se ma titi aye kemi abagba mo ali walagu e wa ta no mu ali walagu e wa to ni mo sati ada ko ma so po se ma titi aye kemi abagba mo ani dana ko fe pana fitila walima won set kan na ni won won ti fi asiko meji da ojo yen ali balagu e ba ba to ni mo ali balagu e ba to ni mo sati adago ma so set kan na ni won won ni olohun lo ni ke mo so wi pe ke ye olohun fe fi sola wa won afa ni kan wa so wi pe ninu ilu ti won ti bi o ni ode nla nla meji to kaya le kan na awon na mba ti won lo bayi ti yen na de gbede mu ke olohun jo da dele amina وسلام على المرسلين والحمد لله رب العالمين امشي وايد اجاغي اولون توبي الله اكبر ادكو فون اولون كوبو توري جوبا سيكو Allah Baba gan pamurin Adura ti on se fun gogo wa Olomoda Olonda ku masa jogba Amin Alala ila Ah! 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 Ah!
Defender of migration.